kò sí bá ṣe mọ rìn tó kórí mami kò dẹ̀ sí bí ẹ̀dá ṣe máa wà láyé tí ò ní ní ṣùgbọ́n kan tàbí ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ ó dá mi lójú pé nínú àwọn tó ń gbọ́ mi àtọjú tó ń wò mí òǹgbẹ́ ń gbẹ wọ́n but mi ò mọ orú ògbẹ tó ń gbẹ yìí torí mi ò kí ń ṣe arínúròde olùmọ̀ràn ọkàn àwọn kan òǹgbẹ iṣẹ́ ló ń gbẹ wọ́n òǹgbẹ ilé gbígbé ló ń gbẹ lòmíì òǹgbẹ owó ló ń gbẹ àwọn kan àwọn tó ń gbẹ àlàáfíà ń gbẹ ńkọ òǹgbẹ visa ló ń gbẹ lòmíì àwọn tó jẹ́ pé single lifestyle ti sún wọn òǹgbẹ relationship ló ń gbẹ wọn irú òǹgbẹ yòówù kó jẹ́ tó lè máa gbẹ̀yìn gbà pé nínú oṣù yìí o òpin dé bá wọn tó bá jẹ́ lóòótọ́ kò sí òpó kan tó gbélé ayé dúró tó bá jẹ́ lóòótọ́ kò sí ẹ̀dá kan tó lè kayé ìrùpẹ̀ ilẹ̀ tó bá jẹ́ lóòótọ́ inú àgbàrá ẹ̀jẹ̀ la bá wáyé látòní lọ òǹgbẹ ò tún gbẹ ọmọ a ò ní bá wọn mọ̀ sí gbogbo nǹkan tá a ti ń lébọ̀ láti january ní á tẹ̀ wá lọ́wọ́ lóṣù yìí ẹkún rẹ dẹ̀rín ìbànújẹ́ rẹ dayọ̀ oṣù yìí kó tù wá lára o ká má mọ̀ nira gbogbo ẹ̀yìn ọmọ lọ́jọ́ ìbí oṣù yìí ni mo kí yín tọlátọlá mo kí yín towótowó mo kí yín tiyìtiyì mo kí yín nínú ẹ̀mí kíkùn àtà ìkú baálẹ̀ ọ̀rọ̀ lára wọn ni dickness adébọlá kẹ́hìndé ọ̀jẹ̀túndé wà o ẹ̀yin lọ́mọ ọ̀yọ́ aláàfin ọjọ́ pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ àtibá ṣèbéjì rẹ ará ìsokùn ni yín ẹ̀yin ni wọ́n ń pè ní ẹdún jọ bí ọmọ ẹdún tí ṣeré rí ọ̀bẹ kẹsẹ́ bẹ́ kàsà ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákísà lálákísà bá do nígbà aṣọ mọ́mì lára àwọn ìyá téèyàn fi ń tọrọ ìyá láyé lẹ́wà abiamọ tòótọ́ ni yín lára nǹkan tó dẹ̀ máa ń jẹ́ ìdùnnú mi láyé ni pé mo ti ara yín jáde lórúkọ èmi ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi la sọ wípé a mọ rírì ipa yín lórí wa o a dẹ̀ mọ́ lóore. ẹ máa wo lọ ó ẹyin tèmi ẹ máa rọra ìjọ ọpẹ náà ìjọ ọpẹ ńláńlá. àwa dúpẹ́ òré àná o a tún dúpẹ́ òré òní jọ̀wọ́ dá wa lò ó tọ̀la má jẹ́ arógún ìbànújẹ́. Gbọ́ngbọ́n ọ̀hún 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 gbọ́ngbọ́n ọ̀